alágbára ọba ti jẹ nílẹ̀ Ifẹ̀ yìí rí ọba Lùfò Gbógbódirin lórúkọ rẹ̀ ṣe é rántí ọba lọba ń jẹ́ kọ́ alágbára nínú ọba ni ọba tó máa mẹ́rin sọ tí ì jẹ́ bíi ti ẹ̀kọ́ rárá Ògbógbódirin mẹ́fọ̀n láàyè akákàtìríkà ọba kàkàtìríkà èkejì òrìṣà iná ńlá gorí ilé fẹjú tótó òjìlóru kẹfẹbẹ ajigi jagajaga jigi ajaga jigijigi ọba Lùfò Gbógbódirin ọ̀tọ̀ lọ́jọ́ eré ọ̀tọ̀ lọ́jọ́ ogun ọ̀tọ̀ ní tìjà Ògbógbódirin múlé ti gbó ó mú yẹ̀wù tọjà kára oko ó mú suwálé kèrò ọjà ó má ta bọ̀ ebi kì í pọ̀ ní àrìmọ̀rí ọ̀gbágbá lagunjá àrọ̀nìlẹ́bọ̀ lóògùn arélùmọ̀ bí owú agungéńdé bí ẹni gẹ̀ẹ́sọ ọba Lùfọ̀ kìkì dẹ́ kìkì lẹ́kẹ́ kìkì oògùn ọba Lùfò Gbógbódirin fìrí ni mo rọ́ba kábíyèsí wọn rọ́ba fín arọ́ba ní gbàgede kò ṣeé kí atúrọ́ba níyẹ̀wò àgbọ̀dọ̀ kí òkèrèrè láti kọ́ ní àrìmọ̀rí epo gbígbà sojú rètérètè ọba àhín ọba sódédẹ̀rọ̀ ọba Lùfò Gbógbódirin tó tó ọba kábíyèsí o Gbógbódirin tọ́ba paniládìyẹ àgbọ̀dọ̀ bínú báládìyẹ bá bínú ewúrẹ́ ní ó fi san ọba Lùfọ̀n lọ́ba rìṣà a kì í bábà bínú a kì í bájòyè sasọ̀ Ògbógbódirin ò ṣeé kọjú ìjà sí ọba tá a lé lọ tẹ́nìkan ò lè jọba ọba àhín ọba ọba Lùfọ̀n mo rọ̀ ni mo pàgówọ́ mọ́ o ọba adérindéjò bínú bá ń bí baba yóò dàjànà kú ọ̀dà dáadáa ọ̀dọ̀ ọmọ kékeré lẹ́yìn abiyamọ abami lọ bá ọba Lùfọ̀n Ọ̀rànfẹ̀ onílé iná ọ̀sán gangan ọba mákin kutukutu ọba Ìgbò Ọ̀rànfẹ̀ ló bí ọ̀sán gangan ọba mákin ọba rìṣà ológun dúdú dé ajaga àṣẹ ọmọ líle tó dù àbí ó dé ṣe ni kí kálukú wá nǹkan fìdílé o ológun dúdú yóò sọ pọ́npọ́n náà yan ẹ̀dẹ́ tí ká gbọ́ pọ́npọ́n náà yanran ọ̀rọ̀ tí símọ́lẹ́tẹ̀ bí àlárírọ́ kánkánná tó kán orin ewì tó gbọ̀nà tuntun yọ ẹ̀là lọ̀rọ̀ ìtàn ló délẹ̀ yìí o ọ̀rọ̀ kàǹkà fímọ́ digbidigbi fímọ́ lògbòlògbò. Ọ̀rànfẹ̀ ló bí ọ̀sán gangan ọba mákin ọ̀sán gangan ọba mákin lọ́wọ́ bí ọba Lùfò Gbógbódirin ọba Lùfò Gbógbódirin tí mo ti sọ̀rọ̀ rẹ̀ bọ̀ níwájú ẹnìkan ń bẹ ọba Lùfọ̀ Ìdó lòun ọmọ bàbá ẹni ọba wini ọ̀sán gangan ọba mákin náà ló bí òun gangan náà sífẹ̀ ọba Lùfò Gbógbódirin ló bí ọba Lùfọ̀ Aláyémọrẹ ọba Lùfọ̀ Aláyémọrẹ òkìkí ọ̀kàkà òkìkí alẹ́rìn lóríṣo ọba dìgbìnìdìgbìnì àtẹ ẹ̀lẹ̀kẹ̀ Aláyémọrẹ o kàkà kí ilé Oòduà tí wọ́n ń fọ nílé tá à ń gbọ́ lóko tó tó ọba mẹ́fọ̀n láríyẹ̀ ọba Ìmọ̀rí tí wọ́n ti gbè lámọ̀ ọba Lùfọ̀ Aláyémọrẹ ń regbó erin aya rẹ̀ ń fọ́ kòkó aya rẹ̀ ń lọ́ta Aláyémọrẹ ti gbó erin dẹ́kọ̀ gbẹ́nà bọ̀ ìyàwó bá bínú ìyàwó fọ́kòkò ọbẹ̀ ọ̀dàmí sójú iná porongodo ọba Lùfọ̀n wòkè ó wọlẹ̀ ló bá pagídà sọ́gídà mọ̀tẹ́kùn ọba Lùfọ̀n Aláyémọrẹ o ọba tí jáni láyà bí àrá sísán gbangudu ọkùnrin ogun ọba olódò òde tó fọlábora bí aṣọ ọba Lùfọ̀n lónílé lára ọmọ iye lọ́jà ọba Lùfọ̀n Aláyémọrẹ ajiwajiwa lẹ̀kẹ̀ tọ́márúgbó renú gbẹ́rẹ́ ejò méwé kálárúgbó parúgbó ẹ̀ mọ́ kónígbó fi gbó borí Aláyémọrẹ ń bọ̀ láàrin oko ọba kìkì dẹ kìkì gbàrà iyùn ọba Lùfọ̀n Aláyémọrẹ o lọ́wọ́ bí Mákindé Oníbíyọ̀ ẹ̀dùn dẹ ọmọ ọlọ́yẹ̀mọyìn Àjíbọ̀kẹ́ ọmọ alárajọjọ bí ewu ẹmu ọ̀dà jìnnìjìnnì bó máa lẹ́jọ́ Mákindé Oníbíyọ̀ ilé ẹ̀dùn dẹ lókè ìjẹun nílé Mákindé Oníbíyọ̀ ẹ̀dùn dẹ ẹ lọ béèrè tó bá rújú ọ̀rọ̀ ọjà kọ́ ló mú wọn kúrò lókè ìjẹ tí wọ́n fi dèrò lára títí tálá yóò fi táyé ká ìran Mákindé wà lókè ìjẹ dọ́là àwọn ni wọ́n ń kí tí wọ́n ń kì lọ́mọ ajílẹ̀ sóró ọmọ aṣòwò lẹ̀kẹ̀ mọ́kùtà. bàbá wa Mákindé Oníbíyọ̀ ẹ̀dùn dẹ àkúnsínsín níṣẹ́ ó tún sín dẹ ó ń sín dẹ má dé ibi tó sín dẹ dé ẹ lọ kí èsàrè ọba àrà tí bàbá fi dẹdẹ sára rè
ó sì wà lára rẹ̀ tó bá ń dé. Mákindé Oníbíyọ̀ ilẹ̀ ere ilé ere ibi tó fàdàgbà ayé rọ̀ sí ọmọ ní ó lò yòókù. Mákindé Oníbíyọ̀ òun ló wá bí Adétáyọ̀ Ṣítù Bàǹgúdù. Adétáyọ̀ Ṣítù Bàǹgúdù lọ́wọ́ gbéṣẹ́ ìlẹ̀kẹ̀ àti idẹ sísìn wọn kárí. Ọmọ amúlẹ̀kẹ̀ ṣòro ọmọ afagogo idẹ mú mi. Bàbá gan ni wọ́n ń pè lọ́mọ apàtí bàbá lẹ̀kẹ̀. Adétáyọ̀ Ṣítù Bàǹgúdù gbàgede ọba ní pàtẹ ẹlẹ̀kẹ̀ sí ibi tórúkọ Ajílẹ̀ṣòro ti jáde nù. Babalájí pàtẹ ẹlẹ̀kẹ̀ ajípàtẹ ṣẹ́gi ajípàtẹ ẹlẹ̀kẹ̀ ẹ̀yùn. Tẹ́ ẹ bá ń gbọ́ sọ̀rọ̀ ìlẹ̀kẹ̀ ní jẹ́bẹ̀ ló tún fẹ̀. Kùtùkùtù dájí ní tí pàtẹ ẹlẹ̀kẹ̀ ní pópó. Tẹ́ ẹ bá ń gbọ́ Ajílẹ̀ṣòro ìtumọ̀ orúkọ nìyẹn. Sàǹbàríkìtì olóde àjígbá ọmọ Oníbíyọ̀. Kúnlé ológun dúdú ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni ẹ̀mẹ́tì yín balẹ̀. Mo ti sọ ṣáájú pé ibi tí mò ń lọ ò jìnnà. Gbogbo ibi tí wọ́n yà ni òní jẹ́ tètè délé. Ó níbi tí mò ń rè ẹ mọ̀ bá mi ká lọ. Bọ́kọ̀ ò jìnnà ṣé bílà kì í kó ọkọ̀ mi ti ṣí gbogbo yín ẹ mọ̀ bọ̀ lójú ọ̀nà. Bàbá wa Adétáyọ̀ Ṣítù Bàǹgúdù lọ́wọ́ bí bàbá wa Sàká Ọládélé Ajílẹ̀ṣòro. Ọmọ àlejò kan tó wọ̀ sílé ẹni tó gbàgbé ìgbàrà iyùn. Ọmọ àlejò tó wọ̀ sílé ẹni tó gbàgbé ìgbàrà ṣẹ́gi. Tó bá wọ̀ sílé ẹni lẹ́ẹ̀mejì dandan ni kórí ó san lúwẹ̀ lókè ìpẹ́. Ajílẹ̀ṣòro kì í ṣe pé gbàgbé ìgbàrà iyùn. Ó fún ni kó lè bá àkọ́ láran níní. Ajílẹ̀ṣòro kì í ṣe pé gbàgbé ìgbàrà ṣẹ́gi. Ó fónílé ni kó lè bá àlà kó lè bá àlọ́lá láyé. Aṣọre mọ́sìrègún lòun ara alágbèmọ́ kò lè lọ́mọ Oníbíyọ̀. Sàká Ọládélé Ajílẹ̀ṣòro ọmọ anáwó sílẹ̀ kéèbó tó dé. Ọmọ alẹ́sìn lẹ́ẹ̀kan ọmọ arígbá ńlá buwó bí omi ni ọmọ aṣòwò lẹ̀kẹ̀ mọ́kùtà. Ajílẹ̀ṣòro ọmọ agbégbé ajérè rẹ̀ mọ ọmọ yẹ lọ́jà. Ọmọ ọlọ́jà tàbàrí ọmọ ọlọ́jà tẹ̀kúrú funfun. Ìwọ lọmọ ọlọ́jà kan tàtàtà kan ta géńdé kan rà kókó ọ̀nìyàn. A ti wá sún mọ́bi tí mò ń lọ wàyí o. Gbogbo ẹni tó dúró ẹ kú dúró gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ kó ẹ kú rọ́jú. Ẹ̀ní bínú pé mo gbà yín lásìkò ọ̀rọ̀ wa ló gbomi mu. Sàká Ọládélé Ajílẹ̀ṣòro ló wá bí Ọlásọjí Ọládélé Ajílẹ̀ṣòro tá a fi jẹ sòókò àdìmúlà lọ́wọ́lọ́wọ́. Ọkọ̀ Olúwatóyìn ọkùnrin fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí aró pílẹ̀nì àwọn òyìnbó. Erin lákàtàbù yàgbó yàjù ọkùnrin gbẹ̀n bí etí di. Ọlásọjí sòókò ọkùnrin rọ̀gbọ̀dọ̀ tí ń dáni lọ́rùn láì tí ì wẹ̀. Olúṣọlá Akíbù Ajílẹ̀ṣòro ẹ kú oríire. Olúṣọlá ọkọ Rosemary ìmùlẹ̀ kábíyèsí Ọ̀nìrìṣà. Ìmùlẹ̀ kámádé elúgbajú ṣòkò Ọ̀nìrìṣà. Oríire inú re pẹ̀lú ìwà re lọ́jẹ́ kọ́ dáa fún ọ. Kò sólówó tó lè máa ṣe bí Akíbù tí ò ní pẹ́ láyé ó ní tẹríba ó sì ń bẹ̀rù àgbà. Akíbù Ajílẹ̀ṣòro bó ti lówó tó kò gbéraga kì í fojú panirẹ́ kò sì jọra rẹ̀ lójú. Ó ṣoore fólówó ń ṣe fún mẹ̀kúnnù gbogbo ayé ló kó mọ́ra. Àtẹ̀bí àtọ̀rẹ́ àtẹnitá Akíbù ọ̀mọ̀ràn rẹ̀ ní dálọ́lá kì í ṣoore tiẹ̀ kó wẹ̀yìn. Fatai Ajílẹ̀ṣòro tá a bá rẹ́ni tó lọ sí New Jersey l'Amẹ́ríkà kó bá mi kí Fatai Ajílẹ̀ṣòro. Àrólé ilé Sàkáríyáù Ọládélé Ajílẹ̀ṣòro. Ẹ tún bá mi kí Kazeem Táíwò Èjìrẹ́ ará Àṣokò ọmọ ẹdún jọ bí ẹdún pẹ́lẹ́ńgẹ́ orí igi ọmọ Ajílẹ̀ṣòro ni. Kazeem Táíwò olówó lọ́lá olóríire Èjìrẹ́ sọmọ jẹ́jẹ́ ẹnire ní Kazeem. Ambassador Dọ̀tun Surajudeen Ajílẹ̀ṣòro. Dọ̀tun sọmọ jẹ́jẹ́ ọmọ Ajílẹ̀ṣòro ọkọ Fúnmiláyọ̀ ni mò ń wí. Kì í jà kì í bínú ká ní tẹríba ká bọ̀wọ̀ àgbà bàbá wọn ni wọ́n fi jọ. Ìwọ lọmọ ọlọ́jà tàbàrí ọmọ ọlọ́jà tẹ̀kúrú funfun ọmọ ọlọ́jà tàtàtà kan rodidi ìkókó ọ̀nìyàn. Oyè Amọ́rí Ọlásọjí Ọládélé Ajílẹ̀ṣòro ṣòkò àdìmúlà Ọlásọjí ti gbóríire wọ̀lúwọ̀gbòrò. Ẹ bá mi kí Honorable Taofik Abímbọ́lá Ajílẹ̀ṣòro tá a jọ ń ríra déédéé l'Amẹ́ríkà tá a dé Nàìjà tó wá di fírífírí. Abímbọ́lá pàdí mi ènìyàn mi ni ọmọ ológun dúdú ni. Honorable Taofik Bímbọ́ Ajílẹ̀ṣòro ṣẹ̀ṣẹ̀ ń lọ ṣé gbà ń dùn. Honorable Abímbọ́lá Sàǹbárìkìtì ọmọ olóde àjígbá. Abímbọ́lá tó dáa tó wá ń sọ̀mù tó rí bí ẹmọ òyìnbó. Ajílẹ̀ṣòro kọ́lé ọlá kò fi lẹ̀kùn sí.
wọ́n lájílé sóró òfilẹ̀kùn sílé wọ́n ní bolo lè ń bọ̀. ọ̀nàrẹ́bù Taofik Abímbọ́lá ajílé sóró ọba lúru kábíyèsí ọ̀rẹ́ rẹ̀ ń kọ́ ọ̀rànfẹ̀ onílé náà òjìlóru kẹbẹbẹ ọbẹ̀ rírí lókùnkùn. mọ̀látò ẹni obìnrin kò lọ́nà tó tún kúrú sẹ́kù pẹ́pẹ́lẹ́ yìí ọ̀bájọ́ kọ ẹni kó tiẹ̀ jálè ẹni ǹbájóbìnrin ìwọ ni ǹbá fẹ́ ọ̀dà púpọ̀ mọ̀látò. ọ̀nàrẹ́bù Abímbọ́lá ajílé sóró ọba àṣòro Dàpọ̀ Ọlábírẹ́yì ọ̀rẹ́ rẹ̀ ń kọ́ ọmọ ìwàràlẹ̀ fún ọmọ ànàrà Dàpọ̀ Ọlábírẹ́yì adúmáadán ọkọ Adéráyọ̀ ń kọ́ o arówó ògún ṣẹ̀ṣọ́ abìdí ògún ṣakasìkì ṣakasìkì ṣakaṣakaṣakasìkì Arátúndé Adéyọjú ààrẹ gbogbo ṣòkòlẹ̀ Oòduà ọmọ olódò apìtì okùn ó sẹ́fọ̀ndé ó tẹ̀gún ọ̀gàn mọ́lẹ̀ bí ẹni towérà lọ́nà oko bàbá Adéníyì ìdílé ajílé sóró wọn ní ká kí yín ẹ ṣe ẹ kú àròtì ẹ tàkòtò rẹ́kọ̀dù mi ká mọ́ bórin ewì tó